nínú gbogbo ọdún tí ń bẹ láyé ọ̀kan pàtàkì lọ́jọ́ ìbí jẹ́ ọjọ́ ńlá mọ́nìgbàgbé tọ́jọ́ tá a bí ní bá padà bá ní láyé ká dúpẹ́ fọ́bádá ní wáyé lọ́kàn ọmọ ọlọ́pàá Eléwì ẹ̀rà mo tún ti gbórin ewì mi tàjòdè àtàtà ọ̀rọ̀ tí ń tẹnu jù létè ọjọ́ ti pẹ́ tí mo ti kọrin ewì àmọ́ tọ̀tẹ̀ yìí tààrà ọ̀tọ̀ ni Adébáyọ̀ Adenike Esther ló ń sọjọ́ ìbí ìyá àbèjì ló ń sọjọ́ ẹ̀yẹ happy birthday to you igba ọdún kan aṣáájú nínú ààbò tó dúró déédéé kórí jẹ́ òpẹ́ láyé kádàní wáyé jẹ́ ògbélé ayé ṣe rere ṣebí gbogbo ọjọ́ karùndínlógún oṣù kejì February 15 lọ́jọ́ ìbí rẹ ẹni bá mọ nírò ní dúpẹ́ ẹni bá mọ yàdá ni wáyé ní fìyìn fẹ́lẹ́dùà màmá mo yan Olúwa ọ̀rọ̀ rẹ tọ́kọ̀ dúpẹ́ lọ́wọ́ ọba alágbára kábíkábí tí kakúlẹ́yà ọmọ dára ó dẹjọ́ ọmọ sunwọ̀n ó wù nìyàn adúmáradán eyín fújowó àrímà lè lọ àrípadà sẹ́yìn apọ́nbẹ́pọ̀ ráńlẹ̀ ẹni tó níwà mẹ́wàá ni abùjẹbùdànù tó jẹ́ ló sọdé yẹn pàtàkì láàrin ìlú torí lójú ọ̀nà àti nípa láyé ó kún fọ́pọ̀lọpọ̀ àpá ẹni tó bá sá fún àpá irú wọn kì í nípa màmá Olúwa nífẹ̀ẹ́ mi ò sá fún àpá ló jẹ́ kó nípa rere nílé ayé abálájọ tí tẹbítara fi ń gbẹ́yà Adébáyọ̀ Adékànmí gẹ̀gẹ̀gẹ̀ wàyí o jẹ́ ń súré gbalẹ̀ bàbá rẹ lọ Adenike Esther máa gbọ́ dídùn ẹnu mi ìwọ lọmọ látàlẹ̀ ọmọ ògbónimodù lóòrè mẹ̀rẹ̀ ní àkún ọmọ ògbónimodù ń kò dúró wá torí pọ́wá ò níhun jíjẹ bí ògbóni ọmọ lásòórè abí lásòórè lálẹ́ abẹ́rọ̀mì ni aya rẹ̀ ní kùtùtù òwúrọ̀ lásòórè wọ̀ o ọ̀kọ́ wọ̀ o kò ní pọ́kẹ́ni méjì ó wọ̀ o lọ́jọ́ kan ọmọ atẹ́niwíjọ́ ọmọ ajẹbí gbare ọmọ ajẹbí gbàlàrò ọmọ ajẹbí gbọkínkín aṣọ ọmọ ajẹbí pàkúnsọ́rùn nílé Ifẹ̀ Ọọ̀ni nílé Ifẹ̀ Òdáyé àbú òtẹ́ní ọmọ onífẹ̀ Ọọ̀ni ìpè Ọọ̀ni ẹrù jẹ̀jẹ̀ ọmọ wa ti lu kí fọ́ba a kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni a kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye ẹni bá dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni ẹni bá bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye ẹbọra burúkú ní bọ́rù wọn láṣọ kò gá kò bẹ̀rẹ̀ lákì wọn nífẹ̀ẹ́ Òdáyé bí wọn ò kí yí nífẹ̀ẹ́ irú wọn kì í tábẹ́rẹ́ ojú bí tí la fi ń wo ni. wàyí o àwọn ọmọ rere tó bí Olúwanífẹ̀mí Ayọ̀mídé mo yan Olúwa Táyé Kẹ́hìndé Èjìrẹ́ ará àsokùn wọn ní kí n máa wúre ọdún tuntun fún ọ pípẹ́ kò gbó kò tọ́ kò fọwọ́ pawú kò fèrègì jóbì kò pa bí má pàṣẹ ń pẹ́ kò wà bí ọ̀wàwà kò dàgbà bí àgbà kan tí wọ́n fọmọ́ wú Sunday lọ́rùn ló tún fẹ̀ lèmi kúkú ń wí igbá ilé rẹ̀ ìléni àwọlé rẹ̀ ìléni nínú owó ọmọ àìkú tí ṣe bá lẹ̀ ọ̀rọ̀ a kì í ṣe mọ̀ wọn á lè bí ọ́ lè rè pé ta ló mọ̀ ní ewì tó dùn bọ́nu máa jẹ́ kó yé wọn wípé ọdún yẹmí ríliwọ̀nù Olúwaṣẹ́gun ni ọmọ ọlọ́pàá Eléwì ẹ̀rà ni mò ń jẹ́ ìwọ̀rà nílé Ifẹ̀ nílé bàbá tó bí mi lọ́mọ ìpàdé wa tún di láyọ̀ ó dìgbà.